wa Allah nipa wi pe ni alale to nla yi ohun ni mo je asotele fun awon omo na laye Allah ti ma nbe laye ni tabi to ba papoda tan Allah ati wa nka bo be lana awa je pe a pe ninu awon nkan to kakale ohun na ni pe omo re gbodo paye Olorun pelu ima just if Olorun Allah ko si ma sadua Allah ita wa bere lana ohun la won nkan to so fun mo re wi pa wi pe teyan ba fe gbe le aye rorun ki la won nkan to gbodo mo se ti o fi ile aye rorun gbe Allah ninu e ohun ni ke yan ma just if Olorun daada ninu e ohun ni ka ma sadua ninu e ohun ni ki eyan gba wi pe nkiun teyan ba lehun ki yan wu ni wa laye to ba dijo gbede ale kiyama daada ni o aburu ni o eyan gbesan re lodo Olorun Allah gege bi ati fi ye wa lana anabi achaji wa lukman wa tesi waju o so fun omo re bada uzu billahi minash shaitani rajim oni wala tu sa in khaddaka uzu billahi minash shaitani rajim Bismillahir Rahmanir Rahim. Ira ma mi ile aye to wa yi bo ba fe ile aye rohun gbe. Wala tuza iriyadaka linasi. O tan be ninu aye to ja si wi pe ti won te be ninu aye ni igbera ga ti baye won je. Allah. Won wa se nu boku. Won wa ronu boko. Nitori pe kini nitori pe won fe